Can you compose a love song for me? I mean, show the corny fair confumi. Bush is so bad on by. Only me belly seconds any. You got a rotting cocoa around. Oh, mi bere sin gbon ogun bo mi nigba na mo to mo e pe o tu ba nteni tumoro mi ni waju abo amo ki lo wa le to yen e wo laboro ma ti mu da mi nitori an bo birin soro mi o nigba ta n se exam kokos gan a ti mu jo mi bi apere na I wonder para bale ba ja saju elede pe ede o aboro ilulu legbe ogiri mo gbadun ti e She mi na lo fun ni gbogbo ri kin abi ma binu jare ejo eko ejo eko ma binu isu eni lo to we ni pepo jare abi jo ma ba ton lo ka le ri omi ogbon bu mu jare Ni lo wa joko si ton rinsin bi apo kulikuli. Abi oraye mi bayi. Oraye mi. Mo so po yora re lenu. Ko si fu tin be nuru mo di ere tawo di oke omo. Ore mi. A ti setan lati ran lowo. Tele mi ja lo. Nigba ti mo an gbon lete. Ti mi o mo nkan pato ti ma so. Bébé, un content female panja. Il a un de one in Dubai. Je vais continuer ton zibé. Cinéma ou damien, nous, mani. Chigaba! Il est là, tu sauves. On est comme un bon rebond. On est ici. La petite bâtiment motiwani, primary school, ni motin quoi, bibé lissou. Moshe titi mofite secondary school, gege bi mon pastor. Lati ile lo si school lati school lo si fellowship ko si bi ti mo n lo rara nigba onide mo tun wa ro pe ti n ba wo university ma ni isin sugba awon ti mo bo si lowo mo ki n se eniyan rara angeli lo ye ka ma pe nitori igbe aye iwa mimo awe ati adura ni ese wura from one fellowship to another no clubbing no party loju ti won ojojumo ni olorun gbe ku mo dani to nwa elese kiri tin ba lo si fellowship mo ere eleyi ti mo ti lo yi ko le tan nile rara tititi bela yo fi fon firi sori odun kan soso to ku ti mo niyi emi gan fe gbadun aye ti mi na ke abi ki lo de sori okunrin ti o ba ja ko ja ka ma riru ere mo mi ko ja kutukutu mi o le tele I cannot live a boring life again therefore you are not romantic in your approach e pase fun ja lo e pase fun ja lo ah eni yen wo egan o o terrible fa de ton yi oju ti mi ese mi si wole turutu
obirin pelu igberaga rara o ki se gbogbo obirin o iyen ko te ni igberaga nfe ami diran ki lo se eh on ton se po osora ekun adeyi yato si ti adeyi adeyi sukun otutu adeyi sukun oru omo yoruba tata se ori pe bi ta fe gbin obi si rara o gbulo bi lale won le a kan ma roko mo lo se excuse me yanu jo shanu jo orisirisi ijakule ni mo ti ba pade lori oro atiyan yi eh and ai pe yi ni emi olorun so fun mi pe iwo lo n pese sile fun mi ki lo wa fun eni idaniloju oro to so e ma shalaye sori laipe yi nigba ti mo n gba awe atadura ti mo tun ka bibeli mi ni emi olorun toka mi sinu iwe jerimaya orikejo ese ikokanlelogun o da o kini bibeli so o so wipe nitori ipalara obirin eniyan mi ni a se pa mi lara emi sofo iyanu si di mimu iwo ni eni ti olorun yan fun mi lati gba mi kale lowo ipalara awon obirin to ti ja mi kule emi lo fe ma fi ete ipon ni bawi emi lo fe ma fi bibeli mu amorun yin enu yin dun ko si ye mile te le rin kele mo bo sinu panpe efe odun ko ta je ma lo yi gbogbo obirin le ba kan le eyin mi inu yin ti e ti le de ro lo ilu oyinbo kale ta ba ti sinu to bayi e gbe box e tu danu niyan amorun yin amo e wa fobirin le sinu ironu ataro kan ekun asun dake wa de a je pin gbogbo awon obirin te ti ba ti won je te ti folaji yo lara won ati morun yin iyanu oro deri bo se ro yen o mo nife tokan I love you sincerely mo fe fe ni so lokan do fi ready ko mi lo mi obe iwo yi de na church o mo lo church o ta mo to na le ba search le oro o jo rara o ba ti se nkan to ni se tan o dide ko lo wa sese mi raye na sense gbogbo ẹgbẹ́ mi ló ní ọ̀rẹ́bìnrin láti ìgbà tí mo ti wà ní girama àmọ́ èmi ò bá wọn ní nígbà tí mo tún dé ilé ìwé gíga mi ò rí tóbìnrin rò. jọ o dìran kí ló fa gbogbo nǹkan tí mo sọ fún mi yìí. eniola jọ má bínú. Ṣé o lè gbà mí láyè kí n parí ọ̀rọ̀ mi náà? Ok. Kí ló wá dé tó o fi rí tobìnrin rò? Láti kékeré ni àwọn òbí mi ti máa ń sọ fún wa pé tí àsìkò nǹkan ò bá tì tó ká má ṣe. Àti pé lórí ọ̀rọ̀ gbéyàwó wọ́n máa ń sọ fún wa pé tètè níyàwó kí o má bàa nípẹ́. Má tètè níyàwó kò lè ní pẹ́. Ó jọra wọn. Kí ni ẹ? Àti kékeré ni màmá tèmi náà ti máa ń sọ fún wa pé ẹni bá gba tọ́rọ́ lọ́wọ́ ọkùnrin yóò gbà tọ́ ọ̀rọ̀ tó bá yá. Ẹṣin ọ̀rọ̀ ìdílé wa lórí ọ̀rọ̀ ìgbéyàwó ni pé olúkúlùkù nǹkan ní àkókò wà fún. Àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìwé oníwàásù orí kẹta ẹsẹ̀ kìíní. Exactly. Ìdí gan nìyí tí mi ò fi rí tobìnrin rò. Àmọ́ nígbà tí mo parí ìwé gíga, ẹ̀mí Ọlọ́run fi ń yé mi pé àsìkò ti tó láti ní àfẹ́sọ́nà. Àti pé níbi tí mo ti máa sìnrú ìlú ni màá ti bá onítèmi pàdé. So
bawo wa ni so ti wa ronton be ni mo ti ri okay sugbon wahala die wa wahala bi ti bawo so mo pe owo ti mi o se ri ni mo fe dawole yi mi o mo bi mo se ma so fun. My background is really affecting me. Look, my brother, whatever happened to you before now is your past. Don't dwell much on it. If you dwell too much on your past, you won't be able to embrace the present. And if you don't embrace the present, you can't proceed to claim what the future holds for you. And don't let your background put your back on the ground. So, brace up and face your challenges. Ti mo ba ni kin ko lorin mi o mo rin ko ti mo ba ni kin foro yi kewi ko le domoran boya kin koko fi torin tewi sile gege bi David se ko ewe rin si owo Saul oba to mu kanakana okuta akoko to fi si kanakana re oun lo segun fun diran a o rojo mu so lokun ki lo sele gan mo bere adura lati mo inu olorun fun eni ti o yan fun mi okay olorun de je ko di mimo fun mi pe asiko esiru ilu yi ni nigba ti mo tun de bi mo tera mo adura olorun wa nje ko ye mi pe kini pe iwo ni ebun fun aye ebu be ni iwewe ori kankan le logbon ese kewa re o so pe tani ori obirin oniwa rere nitori ti iye re koja eyan eni ti iye re ba koja eyan je ebun pataki latodo olorun emi rara o mo mo pe o ma ni lati lo gbadura gege bi kristeni toto ki o to fun mi lesi amo ohun ti esi re ibaje ni mo ma faramu ewo mo sha so fun bakan mo ti so fun sha iyoku tu wa ku sowo olorun ati owo ohun fun ra re o da diran be se soro nsin o so pe ni confidence nu ko te so ololodo man laya bi kini o ni so ti yeyin nsin ni ma si gbagbe pe awon na ti gbadura lori oro yi so ti yeyin nsin because adura o ni ipinle to da fun igbe aye loko laye to ba ma yoranti ke ma si gba pe idahun si adura o le ma temi to ba gba lorun sebo to ba ti je ife olorun eyan na gba bi ami agbelebu ni rara o mi de mi o le sare fun lesi beyen o ye ki n duro fun bi osu meta si mefa ki n to fun lesi tin ba sare fun lesi beyen se lo ma ro pe omo oririn kan ni mi mo nilo lati je ko mo pe mi o ki n saso to rorun lati ri kuro lori iko o se je ko to bi abi eye tabi bi 2 years sure alai me to kan to ko le koko to tun finance o ti gbadura olorun de ti gbo adura e o tun wa fa koko sofo o je tete lo je ni o ke lomi to fi bread ko e lomi obe erin e pa mi eyi le mo iye wa so pe ki ma fi ra mi be okunrin Mo ti gbadura dada lori oro ta jo so. Mo si ti gbe yewo dada pelu. Mo wa ri pe
eleton patapata ni gbogbo eyin okunrin oro nu yin ju ti sebe ati paramole te ba ti ji lojojumo iwa nu yin bi ti erongba abukuni abukuni ton ba ti ji laaro ile en ton fe fise sin lohun ma morile eni ton fe fise sin lohun wa lo opolopo nu yin le ti niyan nle e wa fe fi odun kan sosho yi debalamu wo diran mi o setan lati fi okan mi le eletan ati elete ipon ni lowo nitori na rin ti e loto kemi na rin temi na loto se to ronu to bayi kilo ro eni ola mo nduro de nkan ti olorin ni ko ba mi so ni wo ki se gbogbo okunrin ni eletan ki si se gbogbo won lo ni ete pon ni jo so diro eni rere kan ko si bi ki se olorun nipasẹ Jesu Christi nitori ti o mo Jesu mo si gbadura mi o ri rudurudu kankan loju ona irin ajo wa nitori na didun losan Jesu praise God to ba ribe se a le gbadura Emi. Ah. Ah.
mi ri lati gba ti mo ti balaga. Ah! Emi ito. Rara. Rara. Iya ma je mi o. Ah. Esi re. Se bi mo ma so yi pe dani dani ba ni lagba. A to ni unu ni tin tele mo aye. Ah. Ki wa ni temi? E gbe aiso ti o se mi lati gba kekere mi. Wa to le mi lagba. Eni bo ni suru. Most times ti run ko ba ba sele. O possible ko je ko ti overwork are tabi ko je pe stress. Stress. Igba ta wa campus. A riri Ibadan ninu ife irele yo se si mi. Eni, it's okay, it's okay. So ti go need ati sukun mo dide je ka clean up. So ti gbo, it's okay. Stress lo ma fe je tabi ko je po ti overwork are o need ati rest ni. Mo otuto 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 please otuto. Ko si gbara mi a ma gbadura ni se ri ko si ogun to koja agbara Olorun e je ka gbadura ni oruko Jesu. Ami. Okay. Ah, Eniola. Mide, how are you? I'm fine. Fine, Baba. Baba. How was your night? It was fine, thank you. So, okay. Yeah. How was your night? Very well. Se ko si oro po nu wi kobo ki lu sele o n to sele si mi niyi o afi bi ti keri keri iya yi po o ga o so ti ma n sele si ebe tele ni rara o n to fi je ka yi fi fun mi gan re tori iwe o sele si mi ri Eniola. Eniola. Eh? Se ko si. Abi nkan kan sele si wo na ni. Eh? Rara o. Ki lo to so be. Mo kan wo pe oju e kore lowo die ni. Wo. O mo pe ohun to ba de ba mi, o de ba wo na. Eyi to de ba wo o de ba mi. Idi ni ti mo fi so gbogbo nkan wa yi fun e o. Adura na la ma gba. Pele bo wa ni se ko ye ko lo gba treatment or something. E bu ya kin lo si ile iwosan abi. Eh at least won sha fun eni kankan lo. Eh. Tin ba lo si ile iwosan. Oro mi a dabi oro eni ti aye nse to nlogun eje ni. Eh. Ija emi leleyi. Ki wa la fe se bayi? Ki la fe se? When we ask, he answers when we knock. He opens whatever we ask in his name. Surely he will do. When we ask, he answers when we knock. He opens whatever we ask in his name.
surely he will do. Oh God, Adura, Olododo. Oh God, Adura, Olododo. Adura, Olododo, Shise Agbara. Oh God, Adura, Olododo. Tẹ́lẹ̀ pé Ọlọ́run ń gbàdúrà. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí tún jẹ́ kí n gba Ọlọ́run gbọ́ sí. Ó dẹ̀ jẹ́ kí n nífẹ̀ẹ́ rẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, ìwọ̀nba àdúrà tèmi àti ẹjọ́ gbà yẹn, ó máa ṣiṣẹ́ ìyanu ńlá. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí a gbàdúrà tán kí a tó lọ sùn lánàá ni àwọn aláìní kan ṣe yẹn bá tún wá. Kò jọ ojú oorun, kò jojú ayé, bóyá ńlá ni bóyá ìran ni mi ò tiẹ̀ mọ̀. Ṣùgbọ́n nígbà tí mo pariwo ní orúkọ Jésù ni wọ́n bá pòórá. Ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nínú ìwé orin Dáfídì 4:16 rẹ̀ wípé ní ọjọ́ tí èmi bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi ó pẹ̀yìndà. Òótọ́ ni. Mo gbàgbọ́ wípé tí àwa méjèèjì bá pa wọ́n pọ̀, tí a kígbe pé Olúwa, àwọn ọ̀tá wa wọ́n pẹ̀yìndà. Nítorí náà, ǹjẹ́ ó ní ohun kan tó ń dùn ẹ́ lọ́kàn tí o fẹ́ kí a jọ gbàdúrà sí? Mo gbàgbọ́ wípé tí àwa méjèèjì bá pa ọkàn pọ̀, tí a gbàdúrà lé lórí,
kò sí bí ogun yẹn ṣe le tó a rebete. Nǹkan kan máa ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí ni? Ṣóorí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Iṣẹ́ lọkàn mi ń pòwúrú. Mo nírẹ̀wẹ̀sí ọkàn. Ṣótán. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé kò sí ogun tó le gidi bí akọ dẹ́símà tó yẹ pé kò sí bí ogun náà ṣe le tó tí a bá pawọ́ pọ̀ tá a fohùn kan gbàdúrà ogun yẹn á ṣẹ̀. Ìran wàhálà ẹ̀ ti pọ̀ jù jẹ́ ká gbàdúrà sílé tí mo sọ sílẹ̀. Ó dà ó yá ká gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alágbára. A gbàdúrà wípé ṣe mí jẹ́jẹ́. Kí la tún rí gbọ́? Láti ìgbà tá a ti pàdé bí ìlójú mi ti wà láàárín ẹ̀jẹ̀ mi. See, I'm in love with you. I cannot hide my feelings anymore. You don't mean it, do you? You are asking me out? Where's your honor as a woman? Mo ṣe bí ìrankùnrin ló yẹ kó máa dẹnu ìfẹ́ kọ obìnrin. Ẹwẹ̀ fọ̀rọ̀ lẹ́ẹ̀dárí ayé ìgbà kan nìyẹn. Ṣé ráyè sí obìnrin tí ò bá ti fẹ́ lélẹ̀ á dẹnu kọ ọkùnrin o. Obìnrin pọ̀jọ pọ̀jọ ọkùnrin lọ́nà. Is that time women swallowed their pride and began to speak up, really? Ẹ wo ti jẹ́ ká fi yẹn sílẹ̀. Ó ní ìbéèrè kan tí mo fẹ́ bí yín. Ìbéèrè wo? Ǹjẹ́ ẹ mọ àwọn èèwọ̀ ilẹ̀ Yorùbá? Àwọn èèwọ̀ tó ní kìmí ni o. Kì í ṣàwọn pẹ́pẹ̀pẹ́ bíi má jẹun lẹ́nu ọ̀nà, má jókòó lórí odó àbí gbàmú pẹ́pẹ̀pẹ́ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé? Kí ló fa ìbéèrè yìí? Ẹ tiẹ̀ ṣì máa kọ́kọ́ dáhùn nà. Ó pe ní ló ṣà ń ṣọlá. Ó dà. Èmi mọ èèwọ̀ kan nílẹ̀ Yorùbá tó ní kìmí dáadáa. Ó yẹ sọ fún mi. Èèwọ̀ ni kí ọmọbìnrin máa dẹnu ìfẹ́ kọ ọkùnrin. Ṣé bá a dẹ̀ ti sọ̀rọ̀ yẹn parí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀yin ò lẹ́mìí ìdáríjì ni. Díran. Wọ́n ló kàn náà. Mò ń bọ̀. Ṣòrí wọ́n pè. Ẹ má bínú. Kí wá ní báyìí? Ṣẹ̀rí, ìwọ kan wà nílẹ̀ Yorùbá tí àtúbọ̀tán rẹ̀ ó burú gan-an. Wo, mo ní nǹkan tí mo fẹ́ lo àkókò mi fún. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ṣẹ̀rí ní ilẹ̀ Yorùbá, tọmọbìnrin bá wà tó ń tọ̀lé, tó máa fi tóru èèjì wa yìí tí ò ṣíwọ́ àti máa tọ̀lé, kò lè ṣíwọ́ mọ́ láéláé o. Èèwọ̀ tó wá wà ń bẹ́ẹ̀ ni pé tírú ọmọbìnrin bẹ́ẹ̀ tó bá dàgbà tó lọ́kọ tó bímọ. Ṣẹ̀rí tí ìtọ̀ tòun àti tọmọ ẹ̀ tán bá fi lè pàdé. Bó bí igba ọmọ wọn mọ kú ni. Jọ, báwo ni gbogbo eléyìí ṣe kàn mí ná? Ẹ wá ti ẹ̀ sì dúró gbọ́rọ̀ tán náà ẹ̀. Ìwọ, àgọ́ mi ló máa dé adìyẹ láàsì tí wọ́n wò. Mi máa fẹ́ gbẹ̀yìn àbí kí n tiẹ̀ sáré tẹ̀lé. Ọkọ àtọ̀lé. Mọ́mí mọ́mí, màmá ẹ ni. Mo rí text message ẹ ló jẹ́ kí n pè ẹ́. Ẹ wo mọ́mí, mo sáré ní ìdòwú yẹn urgently for something very very important. Owó ègé, kí ló ń ṣe ẹ̀gàn ẹ̀mí ọ̀la? Kò sí mà. Kò sí kò sí tó máa ń sọ náà nìyẹn. Ó wà láwí tó ń fún ẹ, kò sẹ́ni tó ń gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n wá máa bèèrè owó lóòrèkóòrè. Ẹni ọ̀la, èmi nìyá ẹ̀.
oku ki farapa mo fe n to fe we nko to ba nse egon ni ko salaye fun mi eh ma fowo to n du e ba bi aso mama ni mo ni ko si nkankan ma ko si nkankan eni ola ko si nkankan mi o understand e o igbawo na dade e sese fowo ranse si e to tun tin sare bere owo mi nsin ewo mommy e ma worry tell me about the testimony mama so fun yin ke si wa ma wo ko de ni pe mo to fi ma di testimony o ko ni pe mo o da ko buru se ma In Jesus' mighty name, we have prayed. Amen. Praise the Lord. Hallelujah. Thank you, Jesus. Jesus. I'm so tired. Same here. Henry. O ti e so nkankan fun mi bo gun sese mo ko sha ri pe ko sogun mo ko so te mo ni mi je oro nla lo bere yen wo ogun ti se Jesus opo oluwa da si adult diaper ni mo eyi ga o nkan buruku le yo ma je ri ni e o Hi girls, e kule o. Kini o mo bayi? O to sara ni. Olorun ma je. Boya ara elomi ni to tin run. O bayi. Ewure tole, a o bawi, agutan tole, a o bawi, keni mo ni tole, e wa odo ni ara, e kilo fun ko ba se ru ebo. O mi pe wa lo. Mide, mo ro po oro to wa nle ye ko je oro ohun to ba de boju ye ko ba mu ni emi o mo pe ore da be eyan ko la jo nse mo fi aduro oro bantabata ba yen pamo si e lowo ase ko ba son ki n lo si arin oja lo fun fun rara mi si gboro aye oju kristeni toto mo fi wo yin o ase agbaya lasan lasan ni e se o odupe eni ola fara bale o ko sa bere si ni da oro sile ni gbogbo nkan to n so yi ko ye mi anyway whatever the case may be sa ma binu ariwo to n pa igan o ti po ju kini o ye kini o ye iwo ko lo lo so fawon iyanu kan to n sele si mi to fi fi mi se si eleya rara o emi ko ni mo so fun won o bibeli so wipe ka ma se fi ohunkohun bura ṣùgbọ́n ká jẹ́ kí bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni kí bẹ́ẹ̀ kọ́ wá sì jẹ́ bẹ́ẹ̀ kọ́ bóyá wá lọ́nà mìíràn àbí ibòmíràn tí wọ́n ti gbọ́ o ṣùgbọ́n kì í ṣe èmi ni mo sọ fún wọn mo sì fẹ́ gbá onímọ̀ràn pé kò gbà mí gbọ́ kó má bàa ṣe sí ọlọ́run. Báwo ni wọ́n wá ṣe gbọ́? Mo ṣe sìn. That's not true. Ọmọ Ọlọ́run kì í ṣe sìn. Kò sí ogun kan tí agbára Ọlọ́run ò ká. A tú ọ sílẹ̀. Thank you.
Bíbélì sọ wípé kí ìfi ara kí ó wà títí ó sì tún ní ká fẹ́ràn ọmọ làkejì wa gẹ́gẹ́ bí ara wa. Ibo nìfẹ́ Kristi wà nínú ìwà tó wù yìí. Ó ń fi ọmọnìkejì rẹ̀ ṣẹlẹ́yà nítorí ìṣòro kékeré tó ní. Ó wá ń pariwo lé lórí. Àbí ǹjẹ́ ìwọ ti fàyè ẹ̀ fún Jésù ṣá? Torí tó bá jẹ́ pé lóòótọ́ ló ti fàyè ẹ̀ fún Jésù, ìṣòro onígbàgbọ́ ẹgbẹ́ ẹ tàbí àròdùn ọkàn ẹ, ó yẹ kó jẹ́ tiẹ̀, kì í ṣe kó o máa fi ṣe yẹ̀yẹ́. Ǹjẹ́ ò ń gbàdúrà fẹ́ ni Ọlábí? Torí tó bá jẹ́ pé ò ń gbàdúrà fún ni, o ò ní máa fi ṣe ẹlẹ́yà. Kí n má bínú. Ibo gan-an ló ti gbọ́ pé irú nǹkan báyìí ń ṣe ni Ọlá tó sì fi di pé o fi ń ṣe ẹlẹ́yà káàkiri. Ẹ má bínú mọ́. Kí n má bínú. O jẹ́ tètè sọ̀rọ̀. Or else mo máa lọ fi ẹjọ́ ẹ̀ sun àwọn other schools. Ah. And I'm very sure you know what that means. Ẹ má bínú, má sọ fún yín. Ẹ má bínú. Ó yá sọ̀rọ̀. Ṣerí. Ní òru ọjọ́ kan báyìí. Kébi jọmọ ìgbésẹ̀ tẹ bá máa gbé o kọjálẹ̀ èmi ò lè máa sùn sórí ìtọ̀ lójoojúmọ́ o. Máa fọṣọ ìtọ̀ lójoojúmọ́. Mi ò lè sọ fún. Owó ìtìjú pátápátá ni láti sọ fún ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ gbà fún pé mò ń tọ̀ lé. Ìyẹn ni wípé òun kẹ́tí sí ọ̀rọ̀ tá à ń sọ lóru. Ṣé wá rí wípé aláìníṣẹ́ ìjì òkú ni ẹ́ tó ń fẹsẹ̀ rìn gbòòrò lálùpọ̀n? Kó o yá lọ bẹ ẹni Ọlá, kó o sì tún tẹ̀rọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Jọ má bínú, dáríjì mi ṣọ́. Mo bùrì bùrìn délé Olúyọ̀lé, mo délù àkété, mo kí wọn láké torí mo fẹ́ máa ya délé wa ni. Àṣé òdòdó ń bẹ lápò ṣòkòtò mi, mo ti titi ṣòkòtò dé Damaturu kẹ́gbẹ́ sọ̀nù kù. Àfìgbà tí mo jáwọ́ nínú arìngbárìn gbòòrò ni mo tó róye ọ̀nà. Ọ̀tọ̀ ni kọ́lu, ọ̀tọ̀ ni kọlu, ọ̀tọ̀ ni kíjìpá, ọ̀tọ̀ sí láwọ́. Mo fẹ́ tolúwa èé ṣẹgbẹ́ orí ló yàn yí láéláé. Ẹni Ọlá tí mo yàn yìí, ó lọ́wọ́ Olódùmarè nú ni. Aya rere wọn ló de àfẹ̀yí tá a bá rí nínú Jésù ló yára ọ̀tọ̀. Ẹni Ọlá ó yára ọ̀tọ̀ torí inú Jésù mo ti yàn ọ́. Ìwà tí ń bẹ nínú Ẹni Ọlá ni wọ́n ń pè ní rẹ́gí. Ọmọ dára látòkè kan lẹni ẹ rí pẹ́ṣẹ́ Olúwa ni. Ẹ wà rèé bí ẹni pé wọ nìkan lọ́run ṣiṣẹ́ lé lórí lọ́jọ́ keje. Funfun lẹ́yìn Ẹni Ọlá bí ojú sánmọ̀ lókè. Ìran. I'm blushing really. You me too. You're so lovely. Oh, thank you so much. This is for you. Oh, wow. Have them. Yeah. Thank you. Thank you so much. You're welcome. Always. Inú mi máa ń dùn ní gbogbo tá a bá jọ wà papọ̀. Bóyá a jọ ń gbàdúrà ni o, tá a bá jọ ń ka Bíbélì. Kódà kó tiẹ̀ jẹ́ pé àkọ́jọ ń sọ̀rọ̀ ni. Ẹ̀rín tí mo máa ń rin, ó máa ń ti inú ọkàn mi jáde. Ṣùgbọ́n ní kété tí mo bá rí ẹ̀rín yìí tán, inú mi á tún wá bàjẹ́. Gbogbo a wá sú mi. Anila, I salute your courage. You're a very strong person. But you see, too much of everything is bad. Tó bá yẹ pé o bá ti, bóyá tó bá yẹ pé o bá ti jẹ́wọ́, fáfẹ̀sọ́nà rẹ̀ tó tún sọ gbogbo nǹkan tó ń ṣe é fún ni. Bóyá ogun yóò bá ti ṣẹ́ tipẹ́ ẹ̀.
ewo leyin tu so yi o sister Mide eni ola iwo na gbo nkan to nso okan e ma nbale to ba wa lodo yi sugbon inu e o ki ndo nitori pe oun ko ibi to mo legbo si o sugbon we ko bi okunkan okan re si gbogbo nkan to ye ko juun asiri lo n so fun wo sugbon won bo ti e mora gbogbo nkan to won se ni lati munu edun sugbon wo o bikita boya nu edun abi kodun se bi awon to n polowo ogun yinbo ni won ni tara re o ba ya leyin ojo meji ko to dokita re lo kaka ko o se ohun to ma mu o larada se lo n dogun orisirisi eni ola o je tete so ohun to n se ofomokunrin ke le dijo fowosowopo ke le gbadura mo si ni igbagbo pe ogun iya ase olorun a gbo a si tu o sile. Ṣé o binu pe mo darun mo e loju? At all, ṣe ninu mi ti e dun pe o ti e pe mi. Thanks for the treats. Ah, don't mention, I've not started at all. Bẹ́ẹ̀ni, ṣé nítorí nǹkan tó fi pè mí nìyẹn? Mo ní kí n dúpẹ́ ni. Ha, Oga, my mind keeps telling me that you have something very important you are hiding from me. Or rather, you want to discuss with me. Okay. Jeka Rira, after fellowship, Lola. I still have call credits. Let me cut this call and call you so that we can discuss it now. No. Let it be tomorrow after the fellowship. Kishoro, refund. Okay, Tova Sobe, Odaro, Nibanya. Odaro. I love you, darling. Same here. Odaro. Kí ṣe kó fẹ́ sọ fún ló ṣe pé ni? Exactly. Ṣùgbọ́n àyà mi tún já. Màá sọ fún wọn after fellowship lọ́la. Kíkí ni màá ń sí ọ̀gàn. Ọkọ̀ mọ́jú kó máa ń rí gbogbo ọ̀gbà ni. Irọ́, ó yẹ kó o béèrè lọ́wọ́ rẹ̀ ní pé kí ló fẹ́ kún gan. Kí ló fẹ́ kún o láì ṣe gbére? Ṣé tèmi ò wá gbé báyìí? Ṣé tèmi ò gbé báyìí? Pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe sọmọkùnrin yìí, ṣé ní fẹ́ràn ìyàwó mi sí ni? Bẹ́ẹ̀ ni o, kàkà kí wọ́n kórìíra ara wọn, bẹ́ẹ̀ ni ìfẹ́ wọn ń gbilẹ̀ sí. Àmọ́ kí làwà ṣe báyìí? Ẹ̀wọ̀ mi fẹ́ gbàyàwó tèmi o, mo fẹ́ gbàyàwó mi padà o. Kò lè mọ̀ rí bẹ́ẹ̀. Èyíbìnrin ò jẹ́ ọkùnrin òun mọ̀ pé òun tọ̀ lé. Tọ́bádó sọ fún ni. Kórìíra rẹ̀ dùgbẹ́ lọ. Ọkùnrin tá a sì ń wí yìí, ó lágídí tó pọ̀. Sì rántí ìyàtọ̀ jẹ wá lọ́jọ́ tá a lọ dáṣẹ̀ rí àfún. Apalọ̀jìyà tó wá. Ẹyẹ ẹni sùúrù, èyí tá a ṣe kù, ẹyẹ jẹ́ gé yín létí. Okay, we'll be doing a song this afternoon titled God Do It Again. It's a very simple song. Combination of English and Yoruba. I'll sing it first, please listen. Lord, do it again in my life, Lord. Mo fẹ́ ran wọ̀nyìí láyé mi. Lord, do it again in my life, Lord. Baba ṣe wọn lọ́wọ́ fún mi. That's awesome. So, can we try it? Yes. Okay. 1, 2, go. Lord, do it again in my life, Lord. In my life, Lord. Mo fẹ́ wọ́wọ́ yíyan.
lonjolo tagile papa lo fi josi oko re lonjolo tagile papa lo fi josi paga baba ya Jesus. The devil will not win your life. This is serious. Can I simply, my brother? Just relax. God is in control. Yes. Eniola. Unkomba yo li mashele ki o mari apere kankan. You need to speak out. Ole oni jagba ko ma se loju fure now. So nkan tun ba nsele ka ni mo bi tun ya ma doju adura ko oda masun kun mo sogbo lana nigba ti mo pe mo so fun e pe okan mi so fun mi pe o ni nkankan to fe so fun mi o de da mi lohun oni wa so fun mi loni se wa kuku so fun mi bayi. Lọjọ́ kẹta oṣù kẹrin ọdún yìí ìjọ tí mo sọ fún dìrọ pé mo gbà láti ṣàyà rẹ ìbànújẹ́ ló gbẹ̀yìn ayọ̀ fún mi. Oh my God! Ah ah! Nkan bantabanta bayi lo ko mora lo le so fun mi. Sister. Iro. Eru lo ba mi. I don't want to lose you. Sister Eniola, e kuku die. Iye oni ke ma so now. E ba ti soro now. Jema. Pele. E ku oro eyan. Ta lo ku? E ma binu mo fe ni pe e ku toju won. Awon wo. Mi o le fe now. That lady is too secretive for my liking. Eni ma wo ba o lo se le gbe iwo ro bantabanta ba yen sokan lai so fun mi. O ti dinu ju. I don't like it. Emi ati o le do gbe. Okay. E wo gbogbo okan temi le mi fi han fun. Ki lo de to mo le se be ese mi. Iyen tumo si wi pe ko ni fe mi niyan now. I'm sorry. Emi ati e a le jo continue mo mi o le fe. No, you can't quit now. Igba eponju la mo re ododo. E o le rewesi nigba eponju bayi. This is the time where we need to test your friendship. Ibe le ti pari oro. Oni be yen ba rewesi nigba eponju agbara re o to nkan. E le quit be yen now. E ma take easy ni o. Ko le to yen.
mi o le fe ni mo so yen. Ah ah. Ah, e seun eyan legbe mi o. E seun e seun e seun. Okan mi wa sese bale bayi. Kasa. Okan ya o. Ka wa ma agbara di fun gbeyawo lo ku. Abi o. Ka wa lo jeun lo ku bayi. Eyan legbe mi, ekuru nbe. Eh. Ireke nbe. Eh. Adun nbe. Ya ja lo. Eko nbe. Eh. Ati be be lo. Ati be je o. Gbo faji. Hai. E je kokon iyawo wa ma lo ni waju.
to me like 4 minutes ago, pe wa lo jale. Ki lo se? Ki lo fi pamo? Ki lo fi? Eni ola ki lo fi pamo now? Ha! Sniper! Ki lo la se cutting to this? Ha! Hello, ma. Yes, ma. Me de roommate and your land be totin serve lo sorrow, ma. Tori e no ni mo se n call, ma. Mummy e ma need that e wa si ibi totin serve, ma. Ko si problem, ma, but okay, ma. Hello. You don't have to kill yourself. Sin kan ti agbara adura ka e je ka gbadura.
lóòótọ́ ni kò sí nǹkan tó kọjá àdúrà nínú ayé kò sí ogun tí agbára àdúrà ọ̀ka àmọ́ ẹni ìmọ̀ tẹ bá lè gbà wá láyè kákan béèrè ìbéèrè kan. Béèrè. Dadi, ẹ ní bínú sí mi ò fún ìbéèrè tí mo fẹ́ bẹ̀yìn. Ṣé kì í ṣe pé nígbà tí ẹ̀ ń wá ọmọ ó níbì kan tẹ ẹ gbà lọ tó yàtọ̀ sí iwájú olúwa? Ilé babaláwo oníṣègùn tàbádáhùn ṣe àbí. Dadi, mọ́mí ẹ má bínú sí mi o, kí a lè mọ ibi tá a máa dojú àdúrà kọ náà ni. Ọ̀dà o, onígbàgbọ́ òdodo ni àwa méjèèjì. Lóòótọ́ ó pẹ́ láti orí ọmọ ibi, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn adúró tolúwa wa kò jogún òfò àbí kí ló ní mo ti sọ. Dadi, ó jọ kí mọ́mí ní nǹkan kan tó fi bá wa sùn. Lọ́wọ́ kí ló ti sọ, ẹ̀gbọ́n Faramade ẹ sọ̀rọ̀ wọn ló àbí. Faramade sọ̀rọ̀. Mọ̀mí. Faramade kí ló fẹ́ kún, kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà mo fẹ́ sọ. Faramade ni o ní tó fẹ́ sọ. Ó dá sọ̀rọ̀. Mọ̀mí. Ilẹ̀ mọ́ mi o. Faramade sọ̀rọ̀ dákun. Mo fẹ́ sọ náà. Sọ. Mo fẹ́ sọ ni. Ìgbà tí òótọ́ ni mo nígbàgbọ́ ni wa. Ṣùgbọ́n nígbà tí ojú ọmọ pọ̀ wá dé àárín. Mo ta sí agẹrẹ. Abiyama ayé o, gbà. Ó wà láàáfíà, mo ló fi gbà ọ́ lé àmọ́wò yìí. Ó yá, mọ̀ jẹ́, tó o bá ti jẹ́ báyìí, ìwọ náà dọ́lọ mọ́ ni. Jẹ́. Tó o bá pọ̀ jáde, tó o bá padà gbọ́ kó òjò lóró, tètè máa kó jẹ. Máa kó jẹ. Yo àti ìrèké òun àtàwọn ẹlẹgbẹ rẹ wọn ò jọ máa jó papọ̀ wọn ò jọ máa jàjọyọ̀ inú àgbàlá mi ààrẹ ṣùgbọ́n o mọ ṣaláì gbọ́ kó gbọ́ ìkìlọ̀ dáadáa ni o. Ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún. Tó o ní ilé ṣe ni. Níṣe. Ìwọ náà ti lọ́lọ́mọ. Ẹ ṣe bàbá. Ẹ wò tó bá rí bẹ́ẹ̀. Ẹ gbà péyàn lẹ ṣe nǹkan fún. Kò jù báà lọ. Ẹ ṣe o. O kí àwọn bàbá kó o dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ ṣe o. Mo ta sí agẹrẹ. Mọ̀mí. Ẹyin lẹ sọ mí dídàkudà. Faramade. Faramade. Ojú gbà mí ti fún. Èmi rò pé ìyálóde nìkan ló máa ń pè ní àjẹni. Olórí obìnrin oníhìnrere nínú ìjọ Faramade ó lọ ní babaláwo. Àṣà jẹ mo fẹ́.
Mommy, kilo wa sele leyin igba yen. Mama la mo je so pe ki ma gbo mi wa ni ojo meedogun meedogun mo si nge lo. To mo wa so odun ko mo ri pe o ti ngbo. O ti ngbo. Mi o ba gbe lo mo. Wo wo ko do yara mi lo. Mo bere se gbadura to so tun. Lori omo ina ni. Yo mo pe asuku si mi o fi ku pa won ni. Salamade. Omo. E wo daddy. Eni lati dariji mummy o nitori eni ola. Ka fi le mo bi ti a ma doju adura ko dada. Nitori ta ba gbadura o da mi loju pe ogun yase. E dare ji won ni. Iṣẹ́ni ní tọwọ́ ẹni bọ̀kú. Mo kí ni mo wá fẹ́ ṣe ń darí jì náà nù. Mélòó ni mo bí? Tí mi ò ní darí jì. Àti pé tí mo bá tẹ̀ bí mo tó pọ̀. Ṣé àwọn afọmọsílẹ̀ nínú kọ̀díṣọ̀ tó wáyé ni? A lè fi sílẹ̀ nínú ìṣòro tó wáyé. Adarí jì náà nù. Ó darí jì ọ́. Hello baba. Iṣẹ́ ti dáhùn. 15 minutes time. Okay, abo. Baba ni ká dé ọ̀dọ̀ wọn in the next 15 minutes time. Akẹ́kọ̀ọ́ yóò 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 yóò. 15 minutes time. Wow. Baba ṣe fẹ́ ṣe ni. Hey. Officer! Uh-huh. Ekusha. How are you doing? Fine, officer. Where did you come from? Somewhere? I'm born out in the country, I need me to come. Emma below and love you, come and I'll meet you. No, it won't take time. Let's check your boots. Oh, there's nothing there, officer. Let's check. Go and check it. Officer, for sure, you can't move. No, it won't take time. Okay. Hey. Come here. Okay, come here. What's there? Oh, bag, sister, mini. Oh, I'm back, bag, yes, no matter. Bag, sister, mini. Your sister? Very, my sister. Oh, cap, sister, mini. Copa. Hey, sister, mini. Your own sister? Yes. Hold on, drop when you see. My friend, don't deceive us. I'm a bushy law. Ẹyin ni ẹ máa ń lo
awon omode won won yi e ma fi se je a soro officer yen ko officer get that officer je ka soro e bo si je a soro get inside je a soro officer Mr. Man ti lo officer je a soro respect yourself get inside we are drop the bag officer drop the bag officer officer no officer try to understand officer this man, don't embarrass yourself. We are getting inside. What's what you say? For my money to it. Can you feel me?